Father, in the name of Jesus. Father, once again, we thank you for this great opportunity given to us again to be here before you. We thank you there's no time we come before you that we do go empty-handed. But we always go with your blessing. And we know today will not be otherwise. I know we are going to give you your blessing. We are going to leave you your blessing. Father, so we commit this message into your hand. Take control. Speak to us. Bless us. Let us go with your blessing. Let us go home rejoicing. Rejoicing that we have seen you. Answer our prayer. Hear our prayer. In Jesus Christ's name we pray. Amen. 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 Praise the Lord. Hallelujah. We thank God for this morning. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwúrọ̀ yìí. It's a good morning. Ó jẹ́ òwúrọ̀ tó dára. It's the morning that, or Sunday that, the Lord has given us opportunity again to come before Him. Ó jẹ́ òwúrọ̀ àti ọjọ́ Olúwa tí Ọlọ́run fún wa ní àǹfààní láti wà níwájú rẹ̀. To come and hear from Him. Láti wá gbọ́ láti ọ̀dọ̀ rẹ̀. Not only that. Ó ṣe léyìn nìkan. We thank God the Lord has answered our prayer. A dúpẹ́ torí pé Ọlọ́run ti gbọ́ àdúrà wa. Because the churches have opened now. Torí pé ìjọ ti ṣí báyìí. And we can worship Him. A sì lè yìn Ọlọ́run. We can praise Him now together. A lè yìn Ọlọ́run papọ̀. And we can even ask Him anything we want. A dẹ̀ sì lè béèrè ohunkóhun tí a bá fẹ́ lọ́wọ́ rẹ̀. And the Lord will answer our prayer. Ọlọ́run wa yóò sì gbọ́ I àdúrà know wa. today will not be otherwise in the name of Mo sì mọ̀ pé Jesus. lónìí náà bẹ́ẹ̀ náà ló máa rí. Praise the Lord. Hallelujah. Today, Lónìí, my short message, àkòrí as usual, gẹ́gẹ́ bí mo máa ń sọ, will be òun ni wípé why will He die? báwo ni yóò ṣe kú? Why will He die? Èéṣe tó fi kú? Yes. Why will He die? Èéṣe tó fi kú? There are deaths after many people. Deaths after many people. Ikú ó wà pẹ̀lú àwọn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Why? Kí ló dé? Why? Kí ló dé? Because of sin. Nítorí ẹ̀ṣẹ̀. Because of sin. Nítorí ẹ̀ṣẹ̀. Because many people, Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. knowing or unknowingly, Bóyá bí àwọn tí ẹ mọ̀. have put themselves Wọ́n ti fi ara wọn into what is after them. sínú ohun tí wọ́n tó lé wọn kiri. And the end of it is always death. Lẹ́yìn ohun gbogbo, ikú náà ló máa ń já sí. Because the Bible says, Torí pé Bíbélì sọ the wípé. Bible says, Bíbélì sọ wípé. the Bible says, Bíbélì sọ wípé. death Ikú is the wages of sin. òun ni èrè ẹ̀ṣẹ̀. Is the wages of sin. Òun ni èrè ẹ̀ṣẹ̀. Once you sin, Tó o bá ti dẹ́ṣẹ̀, He loves you so much. ó fẹ́ràn rẹ lọ́pọ̀lọpọ̀. God loves you so much. Ọlọ́run fẹ́ràn rẹ lọ́pọ̀lọpọ̀. But He hates sin. Ṣùgbọ́n ó kórìíra ẹ̀ṣẹ̀. So once you sin, Tó o bá ti dẹ́ṣẹ̀, yes, then is death. ó jámọ́ ikú. Praise the Lord. Hallelujah. In Psalm 24, Nínú orin Dávidi orí kẹrìnlélógún. in Psalm 23, verse 4, Òkè orin Dávidi orí kẹtàlélógún. He said, yea, though I walk through the valley of the shadow of death, I will fear no evil, for thou art me. Thy rod and thy staff comfort me. 23:4. Psalm 23, verse 4. Nítòótọ́ bí èmi tilẹ̀ rìn láàrin àfonífojì òjìji ikú, èmi kì yóò bẹ̀rù ibi kan nítorí tí ìwọ pẹ̀lú mi. Ọ̀gọ́ rẹ àti ọ̀pá rẹ wọ́n ń tù mí nínú. Amen. Àmín. Hear the psalmist. Ẹ gbọ́ olórin tó sọ wípé He's sure, ó pé ó dáhùn lójú. even though he walked through the valley of the shadow of death, Bó tilẹ̀ jẹ́ wípé ó rìn
rìn nínú òjìji He ikú. said he will fear no evil. Ó ní òun kì yóò bẹ̀rù ibi kan. Because the Lord is with him. Torí pé Ọlọ́run wà pẹ̀lú It's òun. only because when you are with God, Torí pé tó bá wà pẹ̀lú Ọlọ́run, when God is with you, tí Ọlọ́run wà pẹ̀lú rẹ, when you have intimate with God, tí o ní ìbárẹ́pọ̀ pẹ̀lú rẹ̀, when your sins have been forgiven, tí a bá ti dárí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́, then when you are walking through the valley of the shadows of death, tí o rìn ní àforífojì òjìji ikú, is then you can be rest assured that Jesus Christ is with you. ìgbà yẹn ló máa mọ̀ wípé Jésù Kristi wà pẹ̀lú rẹ̀. Listen, Tẹ́tí sí mi. many people now, Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn as lónìí, I'm speaking to you, bí ṣe ń bá ọ sọ̀rọ̀, as you are hearing bí me, o ṣe ń gbọ́ mi, they are walking through the valley of the shadow of death. wọ́n rìn láàrin àforífojì òjìji They are ikú. walking through the shadows of death. Wọ́n rìn láàrin àforífojì òjìji ikú. Death will soon swallow them, Ikú yóò gbé wọn mì láìpẹ́. and they have no solution. Wọn ò sì ní ọ̀nà àbáyọ. They have not got any solution. Wọn ò tí ì rí ọ̀nà àbáyọ sí i. In our lesson this morning, Nínú ẹ̀kọ́ wa ní òwúrọ̀ yìí, ikú fẹ́rẹ̀ gbé mì. death nearly swallowed him. Ikú fẹ́rẹ̀ gbé mì. Let's open our Bible to 2 Samuel chapter 19. Chapter 19, verse 19. Òun sì wí fún ọba pé Yes, kí olúwa mi kí ó má ṣe ka ẹ̀ṣẹ̀ sí mi ní ọrùn. yes, Má sì ṣe rántí àfojúdi Yes. tí ìránṣẹ́ rẹ Yes. ṣe ní ọjọ́ tí olúwa mi ọba jáde ní Jerúsálẹ́mù. Kí ọba kí ó má sì fi mí sí inú. praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. This man Arákùnrin yìí, have sinned against the king. ó ti ṣẹ̀ sí ọba. He has caused the king, Ó ti bú ọba. and he needs to die. Ó ní láti kú dandan ni. He's supposed to die. Ó yẹ fún ikú He dandan. says no, that he's supposed to die. Òun fúnra rẹ̀ mọ̀ pé ikú ló tọ́ sóhun. But he pleaded. Ṣùgbọ́n ó bẹ̀bẹ̀. He begged for pardon. Ó bẹ̀bẹ̀ fún dáríjì. In verse 20, Ẹsẹ̀ ogún. he said, For thy servant doth know that I have sinned. Therefore, behold, I am come the first down to meet my lord the king. But Abishai, the son of Zuriah, 21, answered and said, Shall not Shimei be put to death for this? Because he caused the Lord's anointed. He caused the Lord anointed. And David said, What have I to do with you, ye son of Zeruiah, that ye should this day be adversary unto me? Shall there any man be put to death this day in Israel? For do not I that I am the king over Israel? Verse 23, Therefore the king said unto Shimei, Thou shalt not die. And the king swore unto him. Praise the Lord. Hallelujah. Nítorí ìránṣẹ́ rẹ̀ mọ̀ pé òun ti ṣẹ̀. Òun sì wò ní gbogbo ìdílé Jósẹ́fù èmi ni ó kó wa lónìí láti sọ̀kalẹ̀ wá pàdé olúwa mi ọba. Ṣùgbọ́n Abiṣai ọmọ Zeruah dáhùn ó sì wí pé kò á tọ́ kí a pa Ṣimei nítorí èyí, nítorí òun ti bú ẹni àmì òróró olúwa. Dáfídì sì wí pé kí ni ó wà láàrin èmi àti ẹ̀yin ọmọ Ṣeruah tí a fi di ọ̀tá sí mi lónìí? A lè pa ènìyàn kan lónìí ní Ísírẹ́lì. Ó lè ṣe pé èmi kò mọ̀ pé lónìí èmi ni ọba Ísírẹ́lì. Ọba sì wí pé Ṣimei pé ìwọ kì yóò kú. Ọba sì búra fún un. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. This is the man Ọkùnrin yìí who have walked tó ti ṣiṣẹ́ láàrin àní forífojì. of the shadow of death. Òjìji ikú. Of death. Òjìji He ikú. need to die. Ó ní láti kú. But Ṣùgbọ́n the king said, ọba sọ wípé Why
should you die? Kí ló dé tí ó fi kú? Why will ye die? Kí ló dé tí ó fi kú? My brother this morning, Arákùnrin àti arábìnrin, why will ye die? èṣí tí wọ́n fi kú. When you have the opportunity, Nígbà tí ó ní àǹfààní beg for forgiveness. láti gba ẹ̀bẹ̀ fún When ìdáríjì. you have the opportunity Nígbà to tó come before God, níwájú Ọlọ́run, why will ye èé die? ṣe tí ìwọ yóò fi kú. I said, why will ye Èé die? ṣe tí ìwọ yóò fi kú. Our Lord Jesus Christ Ọlọ́run ọba Kristi will not like anybody to die. kò fẹ́ kẹ́nikẹ́ni kó kú He o. will not like anybody to die. Kò fẹ́ kẹ́nikẹ́ni kó kú. He loves you so Ó much. fẹ́ràn rẹ lọ́pọ̀lọpọ̀. He wants you to repent. Ó fẹ́ kí o ronúpìwàdà. He wants you to repent. Ó fẹ́ kí o ronúpìwàdà. He wants you to leave your sin. Ó fẹ́ kí o fi ẹ̀ṣẹ̀ rẹ sílẹ̀. He wants you to renounce your Ó sin fẹ́ kí o kọ ẹ̀ṣẹ̀ rẹ sílẹ̀. so that you will live. Kí o bá lè yè. So that you will live. Kí o bá lè yè. In Ezekiel Nínú ìwé Ìsíkẹ́lì. chapter 18, Ezekiel chapter 18, Ìwé Ìsíkẹ́lì orí kejìdínlógún. Ezekiel chapter 18, Ìwé Ìsíkẹ́lì orí kejìdínlógún. I'm reading verse 23. Mo ń ka ẹsẹ̀ 23. Have I any pleasure at all that the wicked should die, said the Lord God, and not that he should return from his way and live? Èmi a ní inú dídùn rárá pé kí ẹni búburú kí ó kú ní Olúwa Ọlọ́run wí. Kò ṣe kí ó yí padà kúrò nínú ọ̀nà rẹ̀ kí ó sì yè. Yes, Bẹ́ẹ̀ ni, your lies will put you to death. ìgbé ayé tó ń gbé ó lè fa ikú fún ọ. Your lies every day. Ìgbé ayé tó ń gbé lọ́jọọjọ́. Your lies every Okay, day, the irọ́. morning and the night. Òkè irọ́ tó ń pa lójoojúmọ́. Your fornicating life, Àgbèrè èyí tó ń gbé ìgbé ayé rẹ̀. all those sins, Àwọn ẹ̀ṣẹ̀. all those sins you are committing. Àwọn ẹ̀ṣẹ̀ tí ò ń dá. When people are there, Tí àwọn èèyàn bá wà when mẹ́. people are not there, Táwọn èèyàn bá síbẹ̀. when you did in the secret, Èyí tó ṣe nínú ibi you kọ̀kọ̀. need to die. Ó yẹ fún ikú. You have been walking through the valley of the shadow of Ó death. ti rìn láàrin àforífojì. But this morning, Ṣùgbọ́n lówùrọ̀ yìí, that word is coming to you. ọ̀rọ̀ yìí bá wọ́sọ́dọ̀ rẹ. The word of comfort is coming to you. Ọ̀rọ̀ ìtùnú wọ́sọ́dọ̀ rẹ. My brother, Arákùnrin, my sister, arábìnrin, why will ye die? èé ṣe tí ó fi kú. Why will you die? Èé ṣe tí ó fi kú. When you have the comforter, Nígbà tí o ní when you olùtùnú. have the savior, Nígbà tí o ní olùgbàlà. when you have that person who can give you the power to go and sin no more, Nígbà tí o ní ẹni tó lè fún ọ lágbára láti máa when lọ you má have lẹ́ṣẹ̀ that mọ́. person who can save you, Nígbà tí o lẹ́ni tí ó lè gbà ọ́. why will ye Èé die? ṣe tí ìwọ ó fi kú. Why will ye die? Èé ṣe tí ìwọ yóò fi In kú. that Ezekiel chapter 18, Nínú ìwé Ìsíkẹ́lì orí I'm kejìdínlógún yìí, reading verse 32. mo ń ka ẹsẹ̀ kejìlélọ́gbọ̀n. For I have no pleasure in the death of him that dieth, said the Lord God. Therefore, turn yourself and live ye. Nítorí èmi kò ní inú dídùn sí ikú ẹni tí ó kú ní Olúwa Ọlọ́run wí. Nítorí èyí ara yín padà kí ẹ sì yè. Ẹ yí padà kí ẹ yè. Turn and you will live. Yí padà kí o yè. Turn and you will live. Ọlọ́run rẹ kò ní dídùn sí ikú rẹ. God does not have pleasure in your death. Ọlọ́run ò ní dídùn sí ikú rẹ. God did not have pleasure Kí in ló your ṣe death. é tó rìn ní bèbè ikú? Why are you walking in the shadow Kí ló of ṣe é death? tó rìn ní bèbè ikú? Why are you walking in the shadow of death? Gbogbo wà rẹ̀ yìí ikú ni ó já sí. All this your atrocity will land in death. Gbogbo èrè ẹ̀ṣẹ̀ rẹ̀ yìí ikú ni ó já sí. All this reward of your sin will land you in Kò sí death. èrè níbẹ̀ arákùnrin. There is no gain there. Kò sí èrè níbẹ̀ There is arábìnrin. no gain there, brother and sister. I'm reading Ezekiel chapter 33 verse 11. Ìwé Ìsíkẹ́lì orí kẹtàlélógún Say unto them, ẹsẹ̀ kọkànlá. say unto them, as I live, said the Lord God, I have no pleasure in the death of the wicked, but that the wicked turn from his way and live. Listen, turn ye from your evil ways
For when will ye die, O sinner, O house of Israel? Sọ fún wọn Oh, pé prodigal son. Oh, why will ye die? báwo ni rẹ yóò ṣe kú. Sọ fún wọn pé bí èmi ti wà ní Olúwa Ọlọ́run wí, èmi kò ní inú dídùn ní ikú ènìyàn búburú, ṣùgbọ́n kí ènìyàn búburú yí padà, kí ó kúrò nínú ọ̀nà rẹ̀ kí ó sì yè. Ẹ yí padà kúrò nínú ọ̀nà búburú yín, nítorí kí ni ẹ̀yin yóò ṣe kú ilé Ísírẹ́lì. That man Simeon was so lucky. Arákùnrin Ṣímẹ́à yìí ó jẹ́ ẹni tí ó rí àǹfààní lágbà. Judgment of death are pronounced on him Àṣẹ ikú, ìdájọ́ ikú ti wà lórí by rẹ̀. the king's servants. Gẹ́gẹ́ bí ọba ṣe sọ, They said he has caused the king wípé ó ti bú ọba o, and he need to die. ó sì ní láti kú. He need to die Ó ní láti kú o, because death is the wages of sin. nítorí pé ikú ni èrè ẹ̀ṣẹ̀. But he was rescued. Ṣùgbọ́n àgbàlá. Because of what? Nítorí kí ni? He asked for forgiveness. Ó bẹ̀bẹ̀ fún ìdáríjì. Pleaded Ó bẹ̀bẹ̀. and pleaded. Ó He bẹ̀bẹ̀. said, leave, look, leave. Ẹ gbọ́ mi. The king, Ọba out of all the tribes, láàrin gbogbo And the àwọn first blessing. irú Ísírẹ́lì, èmi ni àkọ́kọ́. and the first person Èmi ni ẹni that have àkọ́kọ́ come before you tí a ti wá síwájú rẹ to come to welcome you. láti wá bá ọba That rẹ. means I've repented. Èyí túmọ̀ sí pé mo ti I bẹ̀rẹ̀ know fún what I've ìdáríjì. done is Mo bad. mọ̀ pé ohun tí mo ṣe ó I yẹ. know I'm a Mo sinner. ẹlẹ́ṣẹ̀ ni mí. Please forgive me. Jọ̀wọ́ dáríjì mi. Forgive me all my sins. Dáríjì ẹ̀ṣẹ̀ mi jì mí. I will not do that again. Èmi kò ní ṣe bẹ́ẹ̀ mọ́. You can take that step this morning Tí o bá lè gbé ìgbésẹ̀ yẹn and lónìí, come before God. tó sì wá síwájú Ọlọ́run Wherever lóore. you have found yourself, in Níbikíbi tí o bá bára whatever rẹ, sin you have sinned, nínú ẹ̀ṣẹ̀ kẹ́ṣẹ̀ tí o lè or wà, all whatever sin that you have nínú committed, gbogbo ẹ̀ṣẹ̀ tí o ti He's lè ready to take you dá, back. ó ṣetán láti gbà ọ́ I padà. said He will take you back. Yóò gbà ọ́ padà. He will accept you. Yóò gbà ọ́ padà. You remember the prodigal son? Ìjẹ́ o rántí ọmọ You nínàkúnà? remember the prodigal O son? rántí ọmọ nínàkúnà? He said Ó sọ wípé he repented. ó yí padà. He said, I will go back to my father. Ó ní èmi ò tọ̀ bàbá mi lọ. I will go back to my father. Èmi ò tọ̀ bàbá mi Go lọ. and read it, the book of Luke. Lọ ka ìwé ìrere ti In Lúùkù. the book of Luke chapter 15, Ìrere ti Lúùkù orí from karùn-ún 18 to 24. láti ẹsẹ̀ kejì. And he said, I will go back to my father. Ó ní èmi ò dìde wọ́n tọ̀ bàbá mi lọ. Wọ́n tọ̀ fún bàbá mi. Father, Bàbá, I know you love me. mo mọ̀ pé ó fẹ́ràn mi I know o. I have sinned against Mo you. mọ̀ pé mo ti ṣẹ̀. And that I've gone. Mo mọ̀ pé mo ti I lọ. have gone to the world. Mo ti lọ sínú But ayé. now I'm back. Ṣùgbọ́n mo ti padà dé. I'm back. Mo ti padà. Please accept me. Ẹ dákun ẹ gbà mí. Please forgive me. Ẹ dáríjì mí. Whatever you ask me to do, Ohunkóhun tẹ́ bá ní kí n ṣe. I will do it. Mo ṣe o. I will do Mo it. ṣe o. This morning, Lówùrọ̀ yìí. if you can say that to the Lord, Tí o bá lè sọ eléyìí you fún can Ọlọ́run. say that to your Creator. Tó o bá lè sọ eléyìí fún Jesus Ọlọ́run. Christ is Ẹni tó listening dá ọ. to you. Jésù Kristì ó ń tẹ́lí He's sí by ọ. your side. Ó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ. He will hear you. Yóò gbọ́. He will hear you. Yóò gbọ́. Jesus Christ will hear you. Jésù Kristì yóò gbọ́. And He will embrace you. Yóò sì fà ọ́ mọ́ra. He will take you back. Ó yóò fà ọ́ mọ́ra. The prodigal son did not think it alone. Ọmọ nínú kúrò Not just that òru. he thought it. Kò yẹ gbogbo ọ̀rọ̀ lásán. He take that step. Ó gbé ìgbésẹ̀ yẹn. He take that step. Ó gbé ìgbésẹ̀ And yẹn. he went to his father. Ó tọ̀ bàbá rẹ̀ lọ. And the Bible says, Bíbélì sọ wípé when the father saw him coming, nígbà tí bàbá rẹ̀ rí tó mọ̀, went ó lọ. and welcomed him. Ó sì lọ pàdé And rẹ̀. he said, you don't need to say anything. Ó dẹ̀ ní pé máa I've wù been, rẹ̀ I've been waiting for you. Èmi náà ti ń retí rẹ̀. But the prodigal son said, Lord, Ọmọ nínú ọkùnrin náà sọ I wípé will have to talk. ẹ jẹ́ kí n I sọ̀rọ̀ know bàbá. I've sinned Ẹ against fún you. mọ̀ pé mo ti ṣe ẹ. Please forgive me. Ẹ dákun ẹ dáríjì. Please forgive me. Ẹ dákun ẹ dáríjì. Please forgive me. Ẹ dákun ẹ dáríjì. Forgive me. Ẹ dáríjì And he mi. was forgiven. A sì dáríjì. And they were very merry. A sì bẹ̀rẹ̀ sí ní ṣe Very, ìgbàládùn ètò. Jesus Christ is expecting you. Jésù Kristì náà Why ó retí rẹ̀. Èé ṣe tí ìwọ yóò fi. Why will you die? Èé ṣe tí ìwọ yóò fi. My dear brother, why will you die? Arákùnrin èé ṣe tí ìwọ yóò fi. I said, why will you Ó die? wí pé báwo ni ó ṣe kú? Open your Bible Ṣí Bíbélì ẹ tẹ̀lé mi. to 2 Peter Pétérù kejì. 2 Peter chapter 3. Second Peter chapter 3 verse 9. Pétérù kejì orí kẹta. The Lord is not slack concerning his promise, as some men count
lackness, but is long suffering to usward, not willing that any should perish, but that all should come to repentance. Olúwa kò fi ìlérí rẹ̀ jáfara bí àwọn ẹlòmíràn ti ń kà á sí ìjáfara, ṣùgbọ́n ó mú sùúrù fún yín nítorí kí ó fẹ́ kí ẹ̀yin nítorí kò fẹ́ kí ẹ̀yin kí ó ṣègbé bí kò ṣe kí gbogbo ènìyàn kí ó wá sí ìrònúpìwàdà. Amen. Amen. Praise the Lord. Hallelujah. I'm reading 1 John. Jòhánù kínní. 1 John Jòhánù kínní. chapter 1 Orí kínní. verse 9. Ẹsẹ̀ kẹsàn-án. Bí àwa bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa, Yes. olóòótọ́ àti olódodo ni òun láti dárí ẹ̀ṣẹ̀ wa jì wá Yes. àti láti wẹ̀ wá kúrò nínú àìṣedéédé gbogbo. Yes. First in verse 8 it says, if we say that we have no sin, we deceive ourselves, and the truth is not in us. Nínú ẹsẹ̀ kẹjọ yẹn ká tó lọ sí ẹsẹ̀ kẹsàn-án ó ní bí àwa bá wí pé àwa kò ní ẹ̀ṣẹ̀ àwa ń tan ara wa jẹ òtítọ́ kan kò sì sí nínú wa. But there's something Jesus Christ is waiting from you. Nǹkan kan wà tí Jésù There's something he's expecting from you. fẹ́ láti ọwọ́ He rẹ. said, if we confess our Bí sins, àwa bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa, if you confess your bí sins, ìrẹ bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ, our Lord Jesus Christ is faithful Olúwa wa Jésù Kristi and jẹ́ just olóòótọ́ to forgive all your sins àti olódodo láti dárí gbogbo and ẹ̀ṣẹ̀ wa jì wá. cleanse you from all unrighteousness. Yóò láti wẹ̀ wá nù kúrò nínú àìṣedéédé gbogbo. Jesus Christ is here this morning. Jésù Kristi wà bíbá yìí lówùrọ̀ He's yìí. waiting for you this Ó morning. ń dúró dè ọ́ lówùrọ̀ yìí. As many as will come before him, Gbogbo àwa táwọn wá síwájú rẹ̀. walking through the shadows of the valley of death. Tí a ti rìn láàrin àforífojì òjìji ikú. Oh, the end is always bad. Òpin rẹ̀ kò kí ń dára. The end is what's not good. Òpin rẹ̀ kò kí ń dára. I want you to change your ways from this Mo fẹ́ kó morning. o yí padà láti òwúrọ̀ yìí Change lọ. your way this Yí morning. padà. Change your way this morning. Yí padà. Jesus Christ is expecting you. Jésù Kristi ó ń retí rẹ. He's waiting for you. Ó ń retí rẹ. Jesus Christ is waiting for Ó ń you. retí rẹ. And he wants to receive you. Ó sì fẹ́ gbà ọ́. He wants to receive you. Ó sì fẹ́ gbà ọ́. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. In Psalm 5, Orin Dáfídì orí karùn-ún verse 1. ẹsẹ̀ kìíní. Give ear to my word, O Lord. He said, consider my meditation. Hearken unto the voice of my cry. My King, O and my Lord. For unto thee I pray. Fetí sí ọ̀rọ̀ mi, Olúwa, kíyèsí àròyé mi. Fetí sí ohun ẹkún mi, ọba mi, àti Ọlọ́run mi, nítorí ọ̀dọ̀ rẹ ni èmi ń gba àdúrà sí. When you pray this morning, Tó bá gbàdúrà láàárọ̀ he yìí, will answer your prayer. yóò gbọ́ àdúrà He rẹ. will hear you. Yóò gbọ́ àdúrà He rẹ. will forgive you. Yóò dáríjì He ọ́. will forgive you. Yóò dáríjì ọ́. It is when you are forgiven, Nígbà tá a bá tó bá rí ìdáríjì gbà, when the blood of Jesus Christ wash all your sins, tí ẹ̀jẹ̀ Jésù bá wẹ̀ ẹ́, it's when you become the child of God. tí o di ọmọ Ọlọ́run, It's then you will have all the privilege. ìgbà yẹn ló máa ń ní gbogbo àǹfààní. It's then you can say before him. Ìgbà yẹn ló lè sọ níwájú rẹ̀ pé, You can say before ló him. lè sọ níwájú rẹ̀ pé, As that psalmist says, gẹ́gẹ́ bí Ṣímí ẹ̀ ti wí, as that psalmist gẹ́gẹ́ says, bí olórin ìyẹn sọ ṣe wí. yea, though I walk through the valley of the shadows of death, I will fear no evil. Onídìdòdò bí mi tilẹ̀ rìn láàrin àfonífojì òjìji ikú, èmi kì yóò bẹ̀rù ibi kan. I will fear no evil. Èmi kì yóò bẹ̀rù Because of what? Why will you not fear? Nítorí kí ni o? Why will you not fear? Nítorí kí ni o ṣe ní Because you bẹ̀rù? have Jesus Christ with you. Torí pé o ní Jésù pẹ̀lú Because rẹ. you have Jesus Christ with you. Mo ní Jésù pẹ̀lú And it's rẹ. only when you confess your sins, Ìgbà tí o bá sì jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ and rẹ, it's only when you renounce your sins, tí o jẹ́wọ́ gbogbo àṣedédé and rẹ, you have been forgiven, tí a sì dárí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́, then you can have that confidence. ìgbà yẹn ni o lè ní ìgboyà. Then you can have that assurance. Ìgbà yẹn ló lè ní ìgboyà. Then you can say, Ìdánilójú wàá sọ you wípé can say, o lè sọ pé when you
tí dárí ẹ̀ṣẹ̀ rẹ But jì ọ́. now you are walking through the valley of the shadow of the death. Ó rìn láàrin àfonífojì òjijì ikú. It's risky, my brother. Ó léwu. It's risky, my sister. Ó léwu arákùnrin Why àti are you playing arábìnrin. with death? Kí ló lọ fi ikú ṣeré? Why will ye die? Èéṣe tí ìrẹ yóò fi kú. Why will ye die? Èéṣe tí ìrẹ yóò fi kú. My dear brother, Arákùnrin àti my dear arábìnrin. sister, Arákùnrin àti you have arábìnrin. that opportunity this Ó ní morning àǹfààní lówùrọ̀ yìí to o come before him. láti wá síwájú rẹ̀. To come before him. Láti wá síwájú rẹ̀. And we are going to pray that prayer. A ó sì gba àdúrà yìí. That prayer is Psalm 3. Àdúrà tó wà ní orin Dáfídì orí kẹtàlélógún yìí. We are going to pray that prayer. Àdúrà táwọn náà yóò gbà nìyẹn. You are going to pray it with me. Ẹ ó gbàdúrà yìí pẹ̀lú mi. I want you to close your eyes. Ní ojú rẹ orin Dáfídì Wherever orí you kẹta are. níbikíbi tó bá wà. Wherever you are. Níbikíbi tó bá wà. And bow down your head. Tẹrí ọkàn rẹ bá. Wherever you are. Níbikíbi tó bá wà. And be ready to pray. Kó o sì ṣetán láti Be gbàdúrà. ready to talk to him. Ṣetán láti gbàdúrà. Kneel down where you can kneel down. Kó o lè kúnlẹ̀ síbi tí o bá rí àǹfààní àti kúnlẹ̀ sí. And pray before. Kó o sì gbàdúrà. Pray to him Kó now. o gbàdúrà sí. Confess your sin. Jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ. Why will ye die, my Èéṣe brother? tí ìrẹ yóò fi kú. Why will ye die, my sister? Èéṣe tí ìrẹ yóò fi kú. When you have him. Tí o bá ní. When you have the rock. Tí o bá ní When you àpáta. have the comforter. Tó o ní olùtùnú. When you have him that can help you. Tó o ní ẹni tó lè ràn ọ́ lọ́wọ́. Oh, why will ye Èéṣe die? tí ìrẹ yóò fi kú. Why will ye die? Èéṣe tí ìrẹ yóò You fi want kú. to him to die? O ò nílò láti kú. You don't need to O die. ò nílò láti kú. The Lord has put before you Ọlọ́run ti fi wá síwájú rẹ. death and life. Ikú àti ìyè. Death and life. Ikú àti He said ìyè. you should choose. Ó ní kó o mú kan. My brother, Arákùnrin, choose life today. mú ìyè lónìí. Choose life this morning. Yan ìyè lónìí. Close your eyes Di ojú rẹ. and pray that prayer after me. Kó o sì máa gbàdúrà ìtẹ̀lé mi. Oh Lord, Olúwa. thou hast thy increase that troubled me. How are they increased that troubled me? Báwo ni wọ́n ṣe pọ̀ tó àwọn tí wọ́n ń yọ mí Many lẹ́nu? are they that rise up against me. Àpọ̀lọpọ̀ lọ àwọn ènìyàn tí wọ́n ń dìde sí mi. Many there be we say for my soul. Àwọn ènìyàn sọ wípé kò sí ìrànlọ́wọ́ fún mi. There is no help for me.